ire ni mo fẹ́ bàbá lónìí o. Bójúmọ́ ti mọ́ pín mi níre o. Bí mo bá jáde lọ jẹ́ kí n ranú gbà. Bí mo bá wọlé o jẹ́ kí n múre bọ̀ wálé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Lórúkọ Jésù ẹ gba ìròyìn ayọ̀ lónìí. Nítorí tí ń retí láti ọjọ́ pípẹ́ kílẹ̀ tó ṣú lónìí, ayọ̀ yẹn máa dé, gbàgbọ́ ẹ̀rí yẹn máa dé, wàá dẹ̀ yìn Ọlọ́run lógo. Nǹkan tó fẹ́ lọ gbà láàárọ̀ yìí yẹn lórúkọ Jésù nírọ̀rùn wàá rí gbà. Wàá bá ojú rere pàdé. Ẹni tó rò pé ó lè ṣàánú fún ọ yóò ṣàánú fún ọ lónìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin ọlọ́jọ́ bí kẹ́ra àánú gbà kí Ọlọ́run kó wọ̀ yín láṣọ ojú rere tẹ́ ẹ wọ̀ rí. Oore tẹ́ ẹ gbàrí láyé kó tẹ̀ yín lọ́wọ́ lónìí. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ rí gbàrí láyé lórúkọ Jésù kó wá yín kàn. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 28 àti 29 ọ̀làwùkà láàárọ̀. Jòhánù orí 10 ẹsẹ̀ 28 àti 29. Bíbélì wípé èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò lọ́wọ́ mi. Bàbá mi ẹni tí ó fi wọ́n fún mi pọ̀ ju gbogbo wọn lọ, kò sì sí ẹni tó lè já wọn kúrò ní ọwọ́ mi. Hallelujah. Nígbàkúgbà tẹ́ bá wà nínú ìṣòro kan, má jẹ́ kí ọkàn rẹ kó rẹ̀wẹ̀sì. Nǹkan tí mo kàn fẹ́ kó o máa rántí ni títóbi Ọlọ́run ju gbogbo ohun tó ń là kọjá lọ. Ibi tá a ka yìí, ó ní kò sẹ́ni tó lè já wọn gbà lọ́wọ́ òun. Kí sì nìdí? Ó ní bàbá àwọn tó fóun ó ju ẹni tó lè fẹ́ já wọn gbà lọ. Ó yẹ kí ìwọ náà máa rántí pé nígbà tógun bá dìde sí ọ, tógun fẹ́ ṣe ni pé èṣù fẹ́ já nǹkan kan gbà lọ́wọ́ rẹ ni. Bọ̀dépò tí wàá fi wá discourage tó máa sàn kan, ó yẹ kó máa rántí pé ní tẹ́sù fẹ́ gbà lọ́wọ́ rẹ yẹn, ẹni tó fún ọ ó lágbára Jésù lọ, kò sì ní jẹ́ kẹ́nikẹ́ni jágbà mọ́ ọ lọ́wọ́. Nígbàkúgbà tó bá ti rí pé èṣù ń bá ọ dùn kankan, maybe the devil wants to snatch your head, wọ́n láti announce fún pé ẹni tó fún ọ nírera pípé ó ju èṣù lọ. Bóyá ògo kan ni, iṣẹ́ kan ni, owó kan ni, property kan lọ́run fún ọ, làwọn kan wá dìde. Jẹ́ kó yé wọn pé Ọlọ́run tóbi jù wọn lọ, wọn à sì lè já nǹkan yẹn gbà mọ́ ọ lọ́wọ́. This is what Jesus announced here. Ó ní bàbá mi ló kó wọn fún mi, ó ní kò dẹ̀ sẹ́ni tó lè já wọn gbà lọ́wọ́ mi. Níwọ̀n ìgbà tó gbà lọ́wọ́ èṣù, kò sí abiyamọ òkùnkùn kankan tó lè já ọmọ gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó tóbi ló fún ọlọ́mọ, ó sì tóbi jù tó fẹ́ gbà lọ, kò sì ní gbà kó gbà. Tá a bá ti ń sọ àwọn ọ̀rọ̀ nǹkan wọ̀nyí, ó dá mi lójú pé ìṣẹ́gun yóò máa dé bá wa. Bóyá kí n sọ fún wa gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run ló ní Nàìjíríà, ó tóbi ju àwọn tí ń dà wá láàmú lọ, yóò sì gbà wá. Ohun tí mo mọ̀ nìyẹn, ó sì dá mi lójú bẹ́ẹ̀. Tí wọn náà bá nígbàgbọ́ bẹ́ẹ̀, tẹ́wọ́. Jẹ́ kí n súre fún ọ láàárọ̀ yìí, gbogbo ohun tí Olúwa ṣe fún ọ ní rere, ọ̀tá ò ní lè gbà. Mo bá rí ọ̀tá tí ń bọ̀ du ògo ayé rẹ kó ṣubú. Bẹ́ẹ̀ ni ogun tó borí àwọn bàbá rẹ, ogun yẹn ò ní borí rẹ. Ogun tí ìyá rẹ jà tó borí ìyá rẹ, ogun yẹn ò ní borí tiẹ̀. Lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin àyànmọ́, ẹ̀yin kádàrá tẹ́ ń bẹ lábẹ́ ìdarí ẹ̀mí òkùnkùn, ó yá ẹ bọ́ láàárọ̀ yìí. Mo kéde ni gbogbo ẹ̀yin tí wọ́n ń pọ́n lójú láti ìjọba òkùnkùn, lórúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀, kó dára fún yín. Bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀ yìí, Olúwa kó máa bá yín lọ. Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ kó jẹ́ fún yín lónìí. Ìgbà tí ẹ bá ń padà bọ̀ wálé, ẹ ó kọrin ọpẹ́, ẹ ó jíjú ọpẹ́. Ẹ̀rí ńlá kan máa dé fún ọ lónìí. Bẹ́ẹ̀ ni kó rí. Nàìjíríà lórúkọ Jésù tí Olúwa ní ọ. Gbogbo àwọn tí ń yọ ọ lẹ́nu lórúkọ Jésù kágbára bọ́ lọ́wọ́ wọn. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá láti the African Church Solution Camp. Àlàáfíà ni fún yín. Ire ni mo jí rí, ire ayọ̀ lọ́wọ́ Olúwa, ire àlàáfíà èmi ti rí ire gbà, mo rà wá bá o, èmi ti rí ire gbà.